lọ́wọ́ ìdáǹdè ẹ̀mí mímọ́. A ó sì gbé ọ̀gá, a ó sì yìn ọ́ lógo láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára. Let us begin to thank the Lord. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa, fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí iṣẹ́ wa, fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ilé wa, ní gbogbo ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tí ó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Let's thank him. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára ńlá èyí tó fi ń bá ayé wa gbé. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ àánú rẹ̀ lórí ayé wa. Jésù mà ṣe o, Jésù ṣe o. Ọba tó dúró tì wá, ọba tó dúró tì wá, ọba tó gbà wá lọ́wọ́ ìyà, lọ́wọ́ ẹkún, lọ́wọ́ òṣì. Ẹ ká gbóhùn wa náà sókè sí Ọlọ́run yìí. Olùgbà ló mọ̀ ṣeun. Ẹni wọn Ísírẹ́lì ò ṣeun láàárọ̀ yìí o. Ó ṣeun iṣẹ́. I want us to begin to thank him. Ẹ ká gbé Ọlọ́run ga fún iṣẹ́ rẹ̀. Let's begin to exalt him and magnify him for great things that he has done for us. Fún ńlá tó ti ṣe inú ayé wa sẹ́. Fún ògo tó ti bẹ̀rẹ̀. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹni wọn Ísírẹ́lì ò ṣe o. Wọ́n tó pọ̀ nípa àtàgbára ò ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ mọ̀ ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlàáfíà rẹ̀ lórí ayé wa. For the grace of the love of God over us. Fún àlàáfíà rẹ̀ ní ọ̀nà wa gbogbo. Let's begin to thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa agbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ìrìn àjò ayé rẹ̀ sẹ́. Begin to lift your voice and begin to exalt him. Bẹ́ẹ̀ gbọ́dọ̀ Ọlọ́run yìí ga fún iṣẹ́ ìyanu rẹ̀. Ibi tó bá ayé rẹ̀ dé, ibi tó sì ń bá ayé rẹ̀ lọ. Let's thank him. Let's lift our voice and bless the Lord. Ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run yìí. Olùgbà ló máa ṣe o. Ìwọ Jésù alágbára ńlá ó máa ṣe o. Ìwọ olóore ọ̀fẹ́ ńlá ó máa ṣe o ní gbogbo ọ̀nà mi gbogbo. Let's lift our voice and give that praise to the King. Ẹ ká gbé ẹni tó pọ̀ nípa àti agbára ìga. Ẹ ká yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Fún iṣẹ́ ògo rẹ̀, fún iṣẹ́ ẹwà rẹ̀. Let's lift our voice and bless him. Let's honor him. Let's give that thanks to him. Let's give that honor to him. Let's give that praise to the King of Kings and the Lord of Lords. Let's celebrate Jesus. Ẹ ká yìn Ọlọ́run yìí fún iṣẹ́ ògo, fún iṣẹ́ ẹwà ní gbogbo ọ̀nà nínú ayé rẹ̀, ní gbogbo ọ̀nà nínú ayé ọmọ rẹ̀, ní gbogbo ọ̀nà lórí ilé rẹ̀, ní gbogbo ọ̀nà ayé ọmọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ìwọ tó pọ̀ nípa àtàgbára ó ṣe. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ máa ṣe. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣe o. Olùgbà ló máa ṣe lórí ilé mi. Olùgbà ló ṣe lórí ilé mi, lórí ayé àwọn ọmọ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa àtàgbára. Can you lift your voice and begin to bless him? Can you exalt him? Can you magnify him? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbà ló máa ṣe o. Ẹni máa Ísírẹ́lì ò ṣe o. Dúpẹ́ láàárọ̀ yìí fún ìrìn àjò gbogbo. Dúpẹ́ lọ́wọ́ àárọ̀ yìí fún ọwọ́ agbára rẹ̀ sẹ́. Ẹ ká gbé Ọlọ́run láàárọ̀ yìí mà. Jésù ṣe o. Ìwọ tó pọ̀ nípa àtàgbára. Jésù ṣe o. Ìwọ tó pọ̀ nípa àtàgbára. Jésù ṣe o. Ìwọ tó nípa àtàgbára tó lọ́wọ́. O ṣé bàbá. Jésù ṣe. Jésù ṣe o. Àyìn ọba mímọ́. Àyìn olóore wa. Àyìn olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Àmín. Àyìn olóore
Let's lift our voice. Is our strength, our place of refuge. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù tó pọ̀ nípa tagbára. Let's lift our voice and thank Him. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣeun. Ó ṣeun tó yà mí lẹ́nu bàbá. Ọwọ́ rẹ̀ dà. Ó ṣeun tó yà mí lẹ́nu bàbá. Ó lomi dé nínú. Ó ṣẹ́kùn mi dèrí o. Ó ṣeun tó yà mí lẹ́nu bàbá. Ó yà mí lẹ́nu. Ó ṣeun tó yà mí lẹ́nu bàbá. Ó tó yà mí lẹ́nu bàbá. Lomi dé nínú. Ó ṣẹ́kùn mi dèrí o. Ó tó ṣe yà mí lẹ́nu bàbá. Ọwọ́ rẹ̀ dà. Ó yá yìn Ọlọ́run o. Ijó rẹ̀ dà. Ó yá yìn Olódùmarè bàbá mi àgbà. Alágbára gíga o. Abániṣe òde ọ̀run bàbá. Ọba tó dúró tì ọ́ tọmọtọmọ. Ó dúró tì ọ́ lórí ilé gbogbo. Bàbá mímọ́. Abániṣe òde ọ̀run bàbá. Jésù. Asọ̀rọ̀máyẹ̀ Ọlọ́run mi. Kábíyèsí tó pọ̀ nípa àdágbára o. Kábíyèsí tó ní gbogbo agbára lọ́wọ́. Ọpẹ́ rẹ̀ dà níwájú rẹ̀ sẹ́ o. Ijó rẹ̀ dà níwájú Olúwa. Bàbá ohun tó ti yà mí lẹ́nu bàbá. Ohun tó yà mí lẹ́nu bàbá. Ó lomi dé mi nù. Ó ṣẹ́kùn mi dèrí o. Ohun tó ṣe yà mí lẹ́nu bàbá. Ó yà mí lẹ́nu. Ohun tó ṣe yà mí lẹ́nu bàbá. Ohun tó ṣe yà mí lẹ́nu bàbá. Ó lomi dé mi nù. Ó ṣẹ́kùn mi dèrí o. Ohun tó ṣe yà mí lẹ́nu bàbá. Ẹgbẹ́ga, ẹgbẹ́ga, ẹgbẹ́ga. Ọwọ́ rẹ̀ dà. Ẹgbẹ́ga, ẹgbẹ́ga, ẹgbẹ́ga. Ọba onílé ayọ̀ ẹgbẹ́ga. Ọba ẹlẹ́rù níyì ẹgbẹ́ga. Ọwọ́ rẹ̀ dà. Ẹgbẹ́ga, ẹgbẹ́ga, ẹgbẹ́ga. Ẹgbẹ́ga, ẹgbẹ́ga, ẹgbẹ́ga. Ọba onílé ayọ̀ ẹgbẹ́ga. Ọba ẹlẹ́rù níyì ẹgbẹ́ga. Ó gbéga, ó gbéga, ó gbéga. Ó gbéga, ó gbéga, ó gbéga. Ọba onílé ayọ̀ ẹgbẹ́ga. Ọba ẹlẹ́rù níyì ẹgbẹ́ga. Óyá óyá ẹgbẹ́ga, ẹgbẹ́ga, ẹgbẹ́ga. Ẹgbẹ́ga, ẹgbẹ́ga, ẹgbẹ́ga. Ọba onílé ayọ̀ ẹgbẹ́ga. Ọba ẹlẹ́rù níyì ẹgbẹ́ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jí ọ sí ìmọ́lẹ̀ alàìṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá tó kà ọ́ mọ́ àwọn ènìyàn sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Orí ọ̀fẹ́ wà, àánú sì dájú. Dúpẹ́ lọ́wọ́ Jésù gbà tó wà láàyè yìí. Lift your voice and give that praise to God Almighty. Ògúndòdìgú
ó lè yìn ọ́ o Jésù nítorí bó wà ó yìn ọ́ o Bàbá. Òkú tó ti kú ó lè yìn ọ́ o Jésù lórí pé mo wà o ó yìn ọ́ o Bàbá. Òkú tó ti kú ó lè yìn ọ́ o Jésù lórí pé mo wà o ó yìn ọ́ o. Òkú tó ti kú òkú tó ti kú lè yìn ọ́ o Jésù lórí pé mo wà ó yìn ọ́ o Bàbá. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù lórí pé mo wà ó yìn ọ́ o. Ó yá dúpẹ́. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù lórí pé mo wà ó yìn ọ́ o Bàbá. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù lórí pé mo wà ó yìn ọ́ o Bàbá. Nínú ayé yìí ẹni tó ju kú ò lè yìn, àfẹn tó wà nínú ayé náà ló lè yìn nínú ayé yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù Olúwa o ṣeun fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún àánú yìí. Jésù o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Jésù o ṣé o. Sọ fún Ọlọ́run gbogbo o ṣé fún oore ọ̀fẹ́. Thank you Father. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run bá dé bí mo ti ṣẹ̀ṣẹ̀, Olúwa dárí àṣírí mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ pátápátá. Let my sin be washed away, O God. Olúwa fi àánú rẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì. Lórúkọ Jésù dáadáa, ask the Lord to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo ìwà mi gbogbo ìṣe mi gbogbo èyí tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Olúwa dáríjì mí. Lórúkọ Jésù dáadáa, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Pé Jésù dára mi tó wà sẹ́. Sọ fún Ọlọ́run alààyè kó dáríjì ọ́. Let all my sin be forgiven. Let all my sin be washed away. Cleanse me from every iniquity of my heart. Cleanse me from every trespasses and every transgression of my heart. Gbogbo ẹ̀ṣẹ̀ ní gbogbo Olúwa dáríjì. Lórúkọ Jésù kí àánú Ọlọ́run kó wọlé wá. Let's begin to ask for the mercy of God to manifest Himself in our life. Kí àánú Ọlọ́run kó di mímọ̀ fún ayé wa. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ kí àánú rẹ kó di mímọ̀ fún mi ní gbogbo ọ̀nà sẹ́. Orúkọ Jésù dáadáa, àánú Ọlọ́run kó di mímọ̀ ní ọ̀nà rẹ gbogbo. Let the mercy of God manifest in your life. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù kí àánú Olódùmarè kó di mímọ̀ lórí ọmọ. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa jẹ́ kí àánú rẹ kó di mímọ̀ fún ayé mi. Let your mercy manifest in my life. Àánú Ọlọ́run di mímọ̀ ní ọ̀nà mi láti ṣiṣẹ́ lọ. Olúwa jẹ́ kí àánú rẹ di mímọ̀ fún ayé mi. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Olúwa jẹ́ kí àánú rẹ kó di mímọ̀ ní ọ̀nà mi. Let your mercy manifest in my life. Orúkọ Jésù dáadáa. Láàárọ̀ ẹ fi àánú gba ayé mi. Ask the Lord that Lord should deliver your life with His mercy.
Olúwa fi àánú ńlá rẹ gba ọ̀nà mi, ọlẹ́ rẹ gba ìdáwọ́lé mi gbogbo. Borúkọ Jésù, Olúwa fi àánú gbà mí. Begin to ask God for His mercy over your life. Kí àánú Ọlọ́run kó farahàn, kí àánú Ọlọ́run kó farahàn láàárọ̀ yìí. Olúwa jẹ́ n rí ọ, Olúwa jẹ́ n rí ọ, Olúwa jẹ́ n rí ọ. Nínú àánú ìwọ Jésù, Jésù fi àánú rẹ gbà mí. Nawọ́ agbára rẹ sínú ayé mi o. Nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi. Nawọ́ agbára rẹ sínú ilé mi. Bàbá jẹ́ kéèyàn kú bó ṣe mí lóore. Nawọ́ agbára rẹ sí iṣẹ́ mi. Alágbára o. Jésù, Olúwa dìde oore lánàá ayé mi lónìí. Father, manifest your grace and your mercy in my life this morning. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Olúwa dìde oore rẹ nínú ayé mi lónìí. Manifest that your grace in my life this morning. Olúwa dìde oore rẹ nínú ilé mi lónìí. Ẹ kó orúkọ Jésù dáadáa. Kẹ́ni máa Ísírẹ́lì kó dìde oore rẹ nínú ayé rẹ. Ẹ kó orúkọ Jésù. Olúwa dìde oore ńlá rẹ nínú ọ̀nà mi gbogbo. Ẹ kó orúkọ Jésù. Olúwa dìde oore rẹ nínú ọ̀nà mi nínú ayé mi. Ẹ kó orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì. Olúwa dìde oore rẹ nínú ọ̀nà mi sẹ́. Olúwa dìde oore rẹ nínú ilé mi. Olúwa dìde oore rẹ nínú ayé mi. Nawọ́ agbára rẹ kí ayé mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Nawọ́ agbára rẹ kí ayé mọ̀ kí mo ní ọ. Orúkọ Jésù bí kí ẹni máa Ísírẹ́lì kó nawọ́ agbára rẹ jáde. Kí ogun lé kí ogun òde kó ṣẹ́ lónìí. Kí gbogbo ọwọ́ ìkà ènìyàn kó fi ayé rẹ lẹ̀. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Olúwa nawọ́ agbára kó rẹ kó padà sípò fún ayé mi. Ọlọ́run lánàá kó gbàdúrà. Sọ fún Ọlọ́run kó nawọ́ agbára rẹ jáde. Kó bá ayé rẹ pàdé. Kó bọ́ ọ̀nà rẹ pàdé. Ẹ pe orúkọ Jésù ni. Olúwa nawọ́ agbára jáde lónìí. Olúwa nawọ́ ìṣẹ́gun jáde lónìí. Ní orúkọ Jésù. Olúwa nawọ́ agbára jáde lónìí. Sórí ayé mi, sórí ayé ọmọ mi. Sí gbogbo ọ̀nà mi gbogbo. Ọwọ́ agbára Ọlọ́run di mímọ́. Ọwọ́ agbára Ọlọ́run di mímọ́. Ọwọ́ agbára Ọlọ́run di mímọ́. Ní orúkọ Jésù. Olúwa nawọ́ agbára jáde. Kí ayé tèmi kó gba ìsinmi. Olúwa nawọ́ agbára jáde. Kí oore kó padà sípò fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa nawọ́ agbára jáde.
kí ọwọ́ ìbùkún Olúwa kó di mímọ́, kí ọwọ́ agbára Olúwa kó di mímọ́, kí ọwọ́ ìṣẹ́gun Olúwa kó di mímọ́. Ọmọlọ́run lanu kó gbàdúrà, Olúwa náwó agbára jáde, kí oore kó bọ́ sí fún mi láyé. Ọmọlọ́run kó orúkọ Jésù bí tó wà sẹ́, yíká tó lè máa sí kó wá, ike tó lè máa sí kó bọ̀, ìdààmú yẹn ti dópin o. Ní orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa náwó agbára jáde, kí oore kó bẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé mi. Ìkónú náà máa kó sóto yaba, ìkẹlẹ máa sí kó tó lè bọ̀. Pe orúkọ Jésù dáadáa. Olúwa náwó agbára jáde ní orúkọ Jésù, kí ìbùkún ìwọ Ọlọ́run kó jẹ́ tèmi. Can you lift your voice to God? Can you call upon the Lord right now? Kẹ́rin máa Ísírẹ́lì náwó agbára rẹ̀ jáde ní orúkọ Jésù. Kẹ́rin máa Ísírẹ́lì kó náwó ìṣẹ́gun rẹ̀ jáde. Màkó kàkàpà tó yekete, làkètò lè máa sí kó tó yaba. Orúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run di mímọ̀ fún mi lónìí. Ní orúkọ Jésù, ọwọ́ ìbùkún Ọlọ́run di mímọ̀ fún ayé mi. Ní orúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run di mímọ̀ fún ọ̀nà mi. Can you lift your voice that the hand of God to manifest in your life? Kí ọwọ́ agbára Olódùmarè kó di mímọ̀ fún ayé rẹ lónìí. Màkàtó lè máa sí kételébò. Ọlọ́run gbàdúrà kó sọ fún Jésù. Màṣíkètó lè máa sí kélébò. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ agbára Ọlọ́run kó di mímọ̀ lọ́wọ́lọ́wọ́. Ọwọ́ ìṣẹ́gun Ọlọ́run kó di mímọ̀ lọ́wọ́lọ́wọ́. Ọwọ́ ìgbéga Ọlọ́run kó di mímọ̀ lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù, gbàdúrà sẹ́, ọwọ́ agbára Olódùmarè di mímọ̀ fún ayé mi. Ní orúkọ Jésù, ọwọ́ ìbùkún Ọlọ́run di mímọ̀ fún ọ̀nà mi. Makato imakashakaba, le prendo sukoto egaba, la prendo tukelebo. Orúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run di mímọ̀ fún ọ̀nà mi gbogbo. Di mímọ̀ lórí iṣẹ́ mi, di mímọ̀ ní ayé mi. Ọwọ́ agbára Ọlọ́run ní orúkọ Jésù, di mímọ̀ ní ọ̀nà mi sẹ́. Somebody pray that the hand of God to manifest your life, that the hand of God to manifest your home, that the hand of God to manifest your life. Orúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run kó di mímọ̀, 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 ọwọ́ agbára Ọlọ́run kó di mímọ̀. Ní orúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run kó di mímọ̀ fún ayé mi lónìí, fún ayé ọmọ mi lónìí, fún iṣẹ́ mi lónìí, fún ilé mi lónìí. In Jesus' name we pray. Orúkọ Jésù, gbogbo agbára tó ń di ọwọ́ Ọlọ́run lọ́nà ayé mi, every power that stands as hindrances, gbogbo agbára tó dàbí ìdènà àti ìdíwọ́ fún agbára Ọlọ́run lórí ayé láti di mímọ̀, kò lè mú Ọlọ́run ṣùgbọ́n ó lè mú èèyàn. Gbogbo agbára dínì lọ́wọ́, gbogbo agbára barijẹ́, gbogbo agbára yíre dànù, gbogbo agbára sọrí ayé ẹni dòfo, ẹ gbọ́ ọ̀rọ̀ wa lónìí, ẹ di asán lórí ayé mi. Gbogbo agbára tí ń ṣe bàjẹ́, gbogbo agbára tí ń ṣe bàjẹ́, ètí tí ṣe bàjẹ́ kàdóyà nànàmà kàsódìaba. Gbogbo agbára tí ń ṣe bàjẹ́ ní ọ̀nà mi gbogbo, agbára náà kó di asán lónìí. Gbogbo agbára tí ń ṣe dàrú, gbogbo agbára tí ò fẹ́ kí ògo Ọlọ́run bú jáde, gbogbo agbára tí ò fẹ́ kí ògo Olódùmarè farahàn fún ayé rẹ, fún ọ̀nà rẹ gbogbo, ẹ pe orúkọ Jésù. Ìwà agbára náà di asán lórí ayé mi lónìí. Ìwà agbára náà di asán lórí ayé àwọn ọmọ mi. Gbogbo agbára dí lọ́wọ́, gbogbo agbára dí ayé ẹni lọ́wọ́, gbogbo agbára bà ayé ẹni jẹ́, gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni gbérí, ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè, agbára náà kó di asán, agbára náà kó di asán, agbára náà kó di asán, agbára náà kó di asán. Agbára tó ń dí orí Ọlọ́run lọ́wọ́, agbára tí ń fọ ògo Ọlọ́run sẹ́yìn lórí ayé mi lónìí, agbára náà kó di asán. Agbára tí ń dènà àdúrà, that is blocking away the blessing, that is blocking away your prayers, in the name of Jesus, that don't want the manifestation of God's glory. Agbára tí ò fẹ́ kí ògo Ọlọ́run kó di mímọ̀ fún ayé rẹ, agbára náà kó di asán. Olúwa bà agbára náà jẹ́ lónìí. Olúwa sọ agbára náà di asán nínú ayé mi. Ìwà agbára tí ò fẹ́ kí ògo Ọlọ́run bú jáde, ìwà agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ, ní orúkọ Jésù, ìwà agbára yìí, ní orúkọ Jésù, ìwà agbára yìí, ní orúkọ Jésù, di asán lónìí, di asán lónìí,
di asán lónìí, di asán lónìí, di asán lónìí. Ìwọ agbára jírégbé, ìwọ agbára sọ̀rọ̀dòfò ní orúkọ Jésù. Ìwọ agbára tí ò fẹ́ kí ayé ẹni gbérí, ẹ pe orúkọ Jésù ní ọ̀nà mi gbogbo. Ìwọ agbára kábà, ìwọ agbára tí kì í gbọ́ kì í gbà ní orúkọ Jésù lórí ayé mi lónìí. Olúwa sọ di asán ní orúkọ Jésù. Olúwa sọ agbára náà di asán. Ìwọ agbára tó ń di ògo, ìwọ agbára tó ń di ire Olúwa lọ́wọ́ nínú ayé mi. Ìwọ agbára tí ń di ẹwọ Olúwa lọ́wọ́, that is blocking away God's blessing over your life, God's glory over your home, in the name of Jesus. Agbára náà kò di asán lóru èní. Ìwọ agbára bari ẹni jẹ́ ní orúkọ Jésù. Ìwọ agbára sọrí ẹni dòfò orúkọ Jésù dáadáa. Agbára náà kò di asán, agbára náà kò bàjẹ́ ní orúkọ Jésù. Ìwọ agbára jírégbé nínú ayé mi lónìí. Olúwa sọ di asán, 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 Olúwa sọ di asán ní orúkọ Jésù. Ìwọ agbára fari ẹyẹ ẹni sẹ́yìn lónìí. Agbára náà kò di asán. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù Kristi. Olúwa dìde nínú agbára rẹ, fi ìṣẹ́gun rẹ fún mi lónìí. Olúwa dìde nínú agbára rẹ, gbé ògo ayé mi lé mi lọ́wọ́. Gbogbo agbára tí ò fẹ́, gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ. Ẹ pe orúkọ, the Lord should rise in his power to give you that blessing. Olúwa dìde nínú agbára rẹ lónìí kó tó jà fún mi. Kọ́lọ́run kó dìde nínú agbára rẹ kó jà. Let it fight for your life. Let it fight for your home. Kó jà fún iṣẹ́ rẹ, kó jà lórí ayé ọmọ rẹ. Ó dá kí ayé yín kó ní ìsinmi. Ó dá kí ìsinmi yẹn kó wọlé wá. Ó dá kí ìsinmi Ọlọ́run kó wọlé wá o. Ó dá kí ìsinmi Ọlọ́run kó di mímọ́ nínú ayé wa lónìí, nínú ọ̀nà wa lónìí, lórí iṣẹ́ wa lónìí. Ẹ pọ orúkọ agbára Ọlọ́run di mímọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbé àgbéṣẹ́ rẹ̀ dìde. Ọlọ́run ọ̀run, óyá óyá o, sọ̀kalẹ̀ wá o. Kò fi agbára rẹ̀ hàn. Óyá sọ fún Ọlọ́run alààyè. Gbéṣẹ́ rẹ̀ dìde. Ọlọ́run ọ̀run, alágbára o, sọ̀kalẹ̀ wá o. Kò fi agbára rẹ̀ hàn. Óyá dìde bàbá mímọ́. Gbéṣẹ́ rẹ̀ dìde. Ọlọ́run ọ̀run, alágbára, sọ̀kalẹ̀ wá o. Kò fi agbára rẹ̀ hàn. Bóyá sọ fún Olódùmarè ṣẹ́ pé ẹ dìde. Ọlọ́run ọ̀run, ó sọ̀kalẹ̀ wá o. Kò fi agbára rẹ̀ hàn. Ọlọ́run kò gbéṣẹ́ rẹ̀ dìde. Ọlọ́run ọ̀run, kábíyèsí, sọ̀kalẹ̀ wá o. Kó wá fagbára rẹ̀ hàn lóru èyí, láàárọ̀ yìí. Jẹ́ rẹ̀ dìde lórí ọmọ gbogbo. Ọlọ́run ọ̀run, óyá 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 o, sọ̀kalẹ̀ wá o. Kó wá fagbára rẹ̀ hàn. Óyá sọ fún Olódùmarè. Onígbéṣẹ́ rẹ̀ dìde.
Olúwa fagbára ẹ porúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa gbé iṣẹ́ rẹ dìde nínú ayé mi. Jẹ́ kí agbára rẹ kó di mímọ̀ fún ìran mi. Pé atúnisílẹ̀ ni ọ́, olùwòsàn ni ọ́. Olúwa gbé iṣẹ́ rẹ dìde nínú ayé mi. You know, Jésù, God is going all about, Jesus is going about doing good. Iṣẹ́ rẹ̀ bí ẹni rere. Bí iṣẹ́ rẹ̀ bí olùwòsàn ńlá. Iṣẹ́ rẹ̀ bí agbanilọ́wọ́ ẹ̀yà. Ẹ pe orúkọ Jésù, ẹni máa ń Ísírẹ́lì gbé iṣẹ́ rẹ̀ dìde Ọlọ́run alààyè. Nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ pe orúkọ Jésù lónìí. Iṣẹ́ rẹ̀ kó di mímọ̀ fún ayé rẹ̀ sẹ́. Pé kó Olúwa kó sọ̀kalẹ̀ wá. Olúwa kó sọ̀kalẹ̀ wá. Olúwa kó sọ̀kalẹ̀ wá. Orúkọ Jésù, kí iṣẹ́ rẹ̀ kó di mímọ̀. Kí iṣẹ́ rẹ̀ kó di mímọ̀. Kí iṣẹ́ rẹ̀ kó di mímọ̀ ní ayé rẹ̀ sẹ́. Orúkọ Jésù, kí iṣẹ́ rẹ̀ kó di mímọ̀ ní ọ̀nà rẹ̀. Olúwa gbé iṣẹ́ rẹ̀ dìde. Kí gbogbo ogun ilé, gbogbo ogun òde kó padà ní ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbé iṣẹ́ rẹ̀ dìde, kí ọwọ́ rere kó tọ̀ mí wá. Ìkànnàmà kó sótó ní kékeré. Orúkọ Jésù, kí Olúwa kó gbé iṣẹ́ rẹ̀ dìde ní ọ̀nà rẹ̀ gbogbo. Olúwa gbé iṣẹ́ rẹ̀ dìde. Olúwa gbé iṣẹ́ rẹ̀ dìde nínú ayé mi lónìí, nínú ọ̀nà mi gbogbo. Gbé iṣẹ́ rẹ̀ dìde. Lọ́run ọ̀run sọ̀kalẹ̀ wá o. Ó fi agbára rẹ̀. Ẹ porúkọ Jésù, Olúwa kó gbé iṣẹ́ rẹ̀ dé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa kò yẹ pé Ọlọ́run ò fẹ́ gbé kíní yẹn dìde fún ọ. Kò yẹ pé Ọlọ́run ò fẹ́ gbé dìde fún èèyàn. Àwọn agbára kan wà tí ò fẹ́ kó ṣẹlẹ̀ ní. Ṣé Ọlọ́run ló ń dí lọ́wọ́? No. Agbára kankan ò lè dí Ọlọ́run lọ́wọ́. Tẹ́pẹ́ agbára kan lè dí Ọlọ́run lọ́wọ́. There is no need for you to pray to God. Kéèyàn fẹ́ gbàdúrà fún Ọlọ́run fún gbàtẹ́pẹ́ agbára kankan ń dí Ọlọ́run gangan lọ́wọ́ fún ara rẹ̀. So you don't need the help of God. Ọlọ́run gangan ò lè ràn lọ́wọ́ tágbára kan bá ń dí lọ́wọ́. Èèyàn ní agbára ń dí lọ́wọ́. Èèyàn ní ipá ọ̀tá ń gbógun tì. Agbára tó gbógun tì ọ́, agbára náà kó wọlé lórúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú gbogbo ohun tó dúró ti ayé mi, Olúwa mú kó. Gbogbo ọwọ́kọ́wọ́ tí ń jà mí ní gbogbo ọ̀nà sẹ́. Gbogbo ohun tí ò fẹ́ kí ayé mi ní ìsinmi tó ti fún mi o. Gbogbo ohun tí ò fẹ́ kí wọnú ìsinmi ayé mi lọ. Dẹ́kun orúkọ Jésù, gbogbo ohun náà kó di asán. Ẹ pe orúkọ Jésù. Kó di asán lónìí. Gbogbo ohun tí ò fẹ́ kí ìyanu Ọlọ́run farahàn. Gbogbo ohun tí ò jẹ́ kí ògo Olúwa bú jáde. Gbogbo ohun tí ò jẹ́ kí ẹwọ Ọlọ́run bú jáde. Ní orúkọ Jésù. Ohun náà kó bàjẹ́ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Hallelujah. Ogun èṣù já. Hallelujah. Ogun èṣù já. Hallelujah. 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 Ogun èṣù owó lulẹ̀. Hallelujah. Ogun èṣù já. Hallelujah. Ogun èṣù já.
Olúwa bá gbogbo agbákágbára jẹ́ tí ń ṣe ìbàjẹ́ lórí ayé mi. Let God of heaven begin to destroy every power that don't want your life to prosper. That power that don't want your life to move forward. Olúwa sọ agbára náà di asán lónìí. Ìwọ agbára tí ń jí gbogbo ire gbé mọ́ mi lọ́wọ́. Ìwọ agbára tí ń jí gbogbo tí ń sọ gbogbo ire di asán mọ́ mi lọ́wọ́. Ìwọ agbára yìí di asán lórí ayé mi lónìí. Ìwọ agbára tí kàdólì màkókò rósòtó ìmàsíkàyàbá. Látòrí màkàdólì mòsóńdò róbò síkàyàbá. Orúkọ Jésù ìwọ agbára tí ń ba gbogbo ire jẹ́. Ìwọ agbára tí ò fẹ́ kiri Ọlọ́run di mímọ̀ fún ọ. Ìwọ agbára tí ò fẹ́ kí àdúrà rẹ kó gbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ agbára ìdí asán. Olúwa bàbá ìjẹ́ ìwọ ayé mi gba ìṣẹ́gun. Ìwọ ayé mi ìṣẹ́gun mi kó di mímọ̀. Jẹ́ kí ayé mi kó gba ìsinmi yìí. Ní orúkọ Jésù. Ìwọ ayé mi gba ìsinmi. Ayé mi kó nú ìdààmú. Ìwọ ayé mi gba ìsinmi. Béèrè fún ìsinmi rẹ. Kí ayé rẹ kó nú ìdààmú. Ìdààmú lórí ọmọ ni. Ìdààmú lórí ọkọ ni. Ìdààmú lẹ́nu lẹ́ni. Ní orúkọ Jésù. Ìwọ ayé mi gba ìsinmi. Ìwọ ayé mi kó nú ìdààmú. Ẹ pe orúkọ Jésù. Kí ayé rẹ kó gba ìsinmi. Kí ayé rẹ kó nú ìdààmú. Makotoli makapayaba. Le sondori moko shikelebo. Laketoli moko pradagaba. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ayé mi gba ìsinmi. Let your life receive the rest of God. The rest of the Lord, let it rest upon your life. Ní orúkọ Jésù mokokoto katayaba. Letoko prendo sukotoyaba. Orúkọ Jésù kí ayé rẹ kó gba ìsinmi. Ìsinmi Olódùmarè kó wọnú ayé rẹ lọ. Ní orúkọ Jésù, ìsinmi Olódùmarè kó wọnú ayé rẹ lọ. Ní orúkọ Jésù, ayé rẹ kó gba ìsinmi. Ayé rẹ kó gba ìsinmi. Ọ̀nà rẹ kó gba ìsinmi. Ní orúkọ Jésù, gba ìsinmi Ọlọ́run. Yakatoli masiketolebo. Ayé rẹ kó gba ìsinmi. Gbogbo tó ń dí ìsinmi Ọlọ́run lọ́wọ́. Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó mú kúrò. Gbogbo tó ń dí ìsinmi Olódùmarè lọ́wọ́. Mo ní kí Ọlọ́run kó mú kúrò. Gbogbo tó ń dí ìsinmi ìyanu Ọlọ́run lọ́wọ́. Nínú ayé rẹ lónìí. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì mú kúrò. Gbogbo tó ń dí ìsinmi ògo lọ́wọ́. Tí ń dí ìsinmi ẹwọ Ọlọ́run lọ́wọ́. In your life, ask the Lord to remove it now. Gbogbo tó ń dí ìsinmi Ọlọ́run lọ́wọ́. Nínú ayé rẹ lónìí. Gbogbo tí ò fẹ́ kó ní ìsinmi. Gbogbo tí ò fẹ́ kí ayé ẹni ní ìsinmi. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì mú kúrò. Ìwọ ogun adínilọ́wọ́, ìwọ ogun adènà ayé ẹni. Ó yá parẹ́ lónìí. Ìwọ ogun adínilọ́wọ́, ìwọ ogun adènà ayé ẹni. Gbogbo irinṣẹ́ òkùnkùn kó di asán. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ yóò bọ́ sí fún mi. Let it be possible for me, O God. Make it possible for me. Olúwa yóò bọ́ sí fún ọ̀nà mi gbogbo. Gbogbo tí mo lépa láti ní láyé. Gbogbo tí mo fẹ́ ṣàṣeyọrí rẹ̀. Ò bẹ́ẹ̀ ni. Gbogbo tó ń lépa láti ní. Gbogbo tí o fẹ́ ṣe àṣeyọrí rẹ̀ sẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa yóò bọ́ sí fún mi. Ire ayé mi ni. Ire ayé ọmọ mi yóò bọ́ sí fún wa. Ògo ayé ọmọ mi yóò jáde wá. Ẹ pe orúkọ Jésù lóru èní láàárọ̀ yìí. Olúwa yóò bọ́ sí fún mi gbogbo tí ayé mi lé. Gbogbo ire tí mo fẹ́ ṣe àṣeyọrí rẹ̀. Lórí ìwé ìgbélu ni. Lórí ọmọ ni. Lórí iṣẹ́. O fẹ́ ṣe àṣeyọrí ẹ̀. Ẹ pe orúkọ Jésù kó bọ́ sí fún ọ. Ẹ sọ fún Ọlọ́run kó bọ́ sí fún mi. Mo fẹ́ ṣe àṣeyọrí rẹ̀. Mo fẹ́ ṣe àṣeyọrí rẹ̀ ní ọ̀nà mi. Mo fẹ́ ṣe àṣeyọrí rẹ̀ ní ilé mi. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì jó bọ́ sí fún mi. Gbogbo ire tí mo fẹ́ ṣe àṣeyọrí rẹ̀ sẹ́. Gbogbo ire tí mo fẹ́ ṣe àṣeyọrí rẹ̀. Ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Ní orúkọ Jésù kó bọ́ sí fún mi. Makoto yakapayaba. Le sutoko imeketebo. Orúkọ Jésù kó bọ́ sí fún ọ. Gbogbo ire gbogbo tó fẹ́ ṣe àṣeyọrí rẹ̀. Ní orúkọ Jésù. Gbogbo ire gbogbo tó fẹ́ ṣe àṣeyọrí rẹ̀. Ní orúkọ Jésù. Gbogbo ire tó fẹ́ ṣe àṣeyọrí rẹ̀. Ní orúkọ Jésù.
gbogbo ire gbogbo èyí tó fẹ́ ṣe àṣeyọrí rẹ̀, gbogbo ire gbogbo tó fẹ́ kí ọmọ rẹ kó ṣe àṣeyọrí rẹ̀ ní orúkọ Jésù jó bọ́ sí. Ìwọ ogun adínilọ́wọ́, ìwọ ogun adènà ayé ẹni ní ọ̀nà mi, èyí tí ò fẹ́ kí ohun rere gbogbo tí mo fẹ́ ṣe àṣeyọrí rẹ̀ kó bọ́ sí. Gbogbo agbára yìí kó dé asán wọ̀, gbogbo agbára tó fẹ́ kó lùyè, tó fẹ́ kó bọ̀yè ní orúkọ Jésù, gbogbo agbára tó fẹ́ kó làjà, gbogbo agbára tó ní kó di asán, agbára náà kó bàjẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kí ògo Ọlọ́run kó bú jáde, gbogbo agbára tí ò fẹ́ kó ṣàṣeyọrí ohun rere, Eliama kó parobada le sondo yeketelebo la prendo kó parabagara. Gbogbo agbára tí ò fẹ́ kó ṣàṣeyọrí ògo, gbogbo agbára tí ò fẹ́ kó ṣàṣeyọrí ohun rere ní orúkọ Jésù, agbára náà kó di asán. Gbogbo rere tí mo fẹ́ ṣàṣeyọrí ẹ̀ ní oṣù yìí, Olúwa jọ̀ọ́ bọ́ sí fún mi. Gbogbo rere tí mo fẹ́ ṣàṣeyọrí lórílẹ̀-èdè yìí, Olúwa jọ̀ọ́ bọ́ sí fún mi. Gbogbo rere tí mo fẹ́ ṣàṣeyọrí rẹ̀ ní ìdáwọ́lé mi, gbogbo rere gbogbo tó fi àṣeyọrí rẹ̀ ṣẹ, ẹ pe orúkọ Jésù. Ọ̀run kó fàyè gbà, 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 ọ̀run kó fàyè gbà. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run kó fàyè gbà. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ bá wà ní tẹ́pá Amẹ́ríkà lẹ́wà yìí, ẹ sọ pé ẹ kọ type US. Hallelujah. Ìwọ tó bá wà lápẹ́ Amẹ́ríkà ló wà type US. Tó ń wà ní àdúrà ẹ̀ lọ́wọ́lọ́wọ́ sọ pé Amẹ́ríkà ló wà, o tí ì sùn. Hallelujah. Pé ẹ̀ tí ì sùn yẹn type US yẹn kí n wọ́n. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Olúwa fún mi ní àṣeyọrí ohun rere. Ojú ò gbúdọ̀ tì mí, ayé ò gbúdọ̀ yọ ayé mi yìí. Ẹ pe orúkọ, ojú ò gbúdọ̀ tì, ire gbogbo mo fẹ́ ṣe àṣeyọrí. Èmi náà fẹ́ rí ọmọ bí láyé. Mo fẹ́ ṣe àṣeyọrí, ọ̀nà kó gbà mí. Mo fẹ́ ṣe àṣeyọrí, ohun rere kó bọ́ sí fún mi. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ire gbogbo tí mo fẹ́ ṣe àṣeyọrí rẹ̀ sẹ́, ọ̀run gbélé mi lọ́wọ́, àkókò ti tó. Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, gbogbo agbára tó ní kò ṣeé ṣe, gbogbo agbára tó ní kò ní bọ́ sí, gbogbo agbára tí ń yí dànù mọ́ mi lọ́wọ́, gbogbo agbára tí ń fà sẹ́yìn, gbogbo agbára tí ń dojú rẹ̀ délẹ̀, gbogbo agbára tó náà, gbogbo agbára náà lórúkọ Jésù, gbogbo agbára náà kó di asán lónìí. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Makado yaka toli masiko toya la prendo tu katayaba. Ẹ pe orúkọ Jésù, ó dán kó ní ìsinmi o. Ìkànnà makoto li makata, makoto li masiko toyaba. Ó yẹ pe orúkọ Jésù, ó dán kẹ́ ní ìsinmi ògo yẹn. Ní orúkọ Jésù, gbogbo ire tí mò ń lé pé kó ṣẹlẹ̀, gbogbo ire tí mo fẹ́ fojú mi rí, gbogbo ire tí mo fẹ́ fi ẹsẹ̀ mi tẹ̀, ó yá gbogbo ire tí mo fẹ́ fọwọ́ mi gbẹ́jọ́, gbogbo ire tí mo fẹ́ fetí mi gbọ́, tí ayé mi ń retí, ní orúkọ Jésù, ó yá kó di mímọ̀ fún ayé mi, kó di mímọ̀ fún ayé yín lónìí. Gbogbo ogun tó ń di lọ́wọ́, gbogbo agbára tí ń dènà rẹ̀, ní orúkọ Jésù, ó yá makoto yaba, makatoli masiketelebo. Gbogbo erebo tí ẹ̀ ń fẹsẹ̀, ó dá kó di mímọ̀ fún ayé yín lónìí. Lórúkọ Jésù, kó di mímọ̀ fún ọ̀nà yín. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ìṣòro ṣe. Mo gbọ́ o, ìròyìn ayọ̀, mo ní kí ló gbọ́ láyé rẹ o. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ìṣòro ṣe. Mo gbọ́ o, ìròyìn ayọ̀ lórí ọmọ o, ó dùn kẹ́ ẹ gbọ́ o. Lórí ara rẹ o, ó dùn kẹ́ ẹ gbọ́ o. Ó dùn kó bọ́ sí fún ọ láyé sẹ́.
ṣe kó gbọ́ o ìròyìn ayọ̀. Ẹ porúkọ Jésù, jẹ́ kó di mímọ̀, jẹ́ kó farahàn. That good news that my life have been waiting for to hear. Ìròyìn ayọ̀ tí ayé mi tí etí mi ti fẹ́ gbọ́ látijọ́ yìí. Ìròyìn ayọ̀ tí mo fẹ́ fẹsẹ̀ mi tẹ̀, ibi mo fẹ́ fẹsẹ̀ mi tẹ̀ fún rere. Ohun tí mo fẹ́ gbẹ́jọ́ láyé tí ọkàn mi ti ń bèrè tí ayé ń dààmú mi lórí rẹ̀ yìí. Olúwa mú mi gbọ́. Olúwa mú mi gbọ́ ìròyìn ayọ̀ yìí. Àmàlà ń bẹ kó porúkọ Jésù. Olúwa sọ ìròyìn ayọ̀ ayé mi di mímọ̀ fún mi. Sọ ìròyìn ayọ̀ ayé àwọn ọmọ mi di mímọ̀ fún wa. Ẹ pe orúkọ Jésù. Ìròyìn ayọ̀ náà kó di mímọ̀. Agado sukotolima katayaba. Kado boroba tiketolima shikelebo. Makotolima koroba katelebo. Leketolima sukotolima katayaba. Latiketori makuto kosiketelebo. Makotori makatoli masiketelebo. Ìròyìn ayọ̀ ẹ kó di mímọ̀ fún yín lónìí. Ní orúkọ Jésù, kó di mímọ̀ fún ayé yín lónìí. Ìròyìn ayọ̀ tí ọkàn yín ń gbàdúrà fún. That your life have been waiting for to hear. Tí ayé yín fẹ́ kó di mímọ̀ lónìí. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ìwọ ìròyìn ayọ̀ yẹn di mímọ̀ fún ayé àwọn èèyàn yìí o. Ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà tẹ́ ti wà, ní gbogbo ọ̀nà tẹ́ ti ń béèrè fún, ní gbogbo ọ̀nà tẹ́ ti ń dóde ìròyìn ayọ̀ yìí, ní orúkọ Jésù lóru èní kó di mímọ̀, nínú ayé yín kó di mímọ̀. Ìròyìn ayọ̀ yẹn lórúkọ Jésù kó jáde wá. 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 Ìròyìn ayọ̀ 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 lórúkọ Jésù kó jáde wá. Ní orúkọ Jésù kó jáde wá, kó jáde wá, kó jáde wá. Kó di mímọ̀ fún ayé rẹ, kó di mímọ̀ lórí iṣẹ́ rẹ, kó di mímọ̀ ní ọ̀nà rẹ gbogbo. Ìròyìn ayọ̀ lórí ọmọ, ìròyìn ayọ̀ lórí iṣẹ́ rẹ, ìròyìn ayọ̀ lórí ìdáwọ́lé rẹ. Ní orúkọ Jésù, gbogbo agbára tó jókòó lẹ̀, gbogbo agbára tó ń di lọ́wọ́, mo ní kí Olúwa kó dójú tì wá. Gbogbo agbára tí ń fa ìròyìn ayọ̀ náà sẹ́yìn, èyí tí ò fẹ́ kó jáde wá, èyí tí ò fẹ́ kó di mímọ̀ fún ọ̀nà rẹ gbogbo. Gbogbo agbára tí ń dènà ìròyìn ayọ̀ rẹ sẹ́, ní orúkọ Jésù, agbára náà kó di asán lónìí. Ìròyìn ayọ̀ yẹn kó jáde wá fún yín o. Ẹ rí ìròyìn ayọ̀ yẹn sẹ́ lórí ìwé ìgbénu yín, lórí ọ̀nà ayé gbogbo. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá, orúkọ Jésù. The word of God have been clear concerning this matter. Ọ̀rọ̀ Ọlọ́run Olúwa ti sọ̀rọ̀ rẹ̀ pé àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa olójú kì yóò tì wọ́n. Bíbélì ti sọ bẹ́ẹ̀ pé ẹni tó fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé pé ọmọ rèé, ó ní ojú kì yóò tì wọ́n. Ó sọ bẹ́ẹ̀ pé ẹnìkan sọ pé ẹ̀dẹ̀rọ ọmọ yẹn, ẹ̀dẹ̀rí bá dádì yẹn, ẹ̀rọkọ yẹn rí bẹ́ẹ̀. Gbà mí nǹkan lè dàbí ìtìjú. It can look like a shame, pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ torí pé èèyàn ò tí ì rí ìyanu yẹn, tàbí èèyàn probably feel a little bit disappointment. Èèyàn lè débẹ̀ kó sọ pé ó tì, kí èèyàn náà pa ó tì, báwo mo ṣe fẹ́ ṣe báyìí o. Wọ́n sọ pé ó tì fún mi pé ojú ti tì o, ojú ò tì ọ́. Torí pé Ọlọ́run lè gba ọ̀nà míì jáde láti mú kíní yẹn ṣẹlẹ̀. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa olójú kì yóò tì wọ́n. Kí ni ìgbẹ́kẹ̀lé? A total trust that you depend on Him in His word. Pé ẹni tó máa ṣe fún mi rèé, and you totally relies on Him. I'm not saying you trust God, you don't take a step of faith. There's a step of faith that is required sometimes in certain situations in our life. That means you must take a step of faith. If you have to talk to somebody, you have to talk to somebody. If you have to go there, you have to go there. You have to apply, you need to apply, you need to adjust, you need to adjust. There's certain things you have to do, by taking the step of faith to be able to achieve the plans of God for your life. Láti lè jẹ́ kí ètò Ọlọ́run kó wá sí ìmúṣẹ fún ayé wa. But there's a word of God that has been declared over our life that àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa ojú kì yóò tì wọ́n. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa ẹ o
àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa bí wọ́n borí ìjì ìdánwò wọ́n borí ní ẹ porúkọ Jésù. Olúwa dúró ti ọ̀rọ̀ rẹ fún mi, má jòjú ó tì mí. Olúwa dúró ti ọ̀rọ̀ rẹ lórí ìmísẹ́. Tọ́lọ́run bá sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé if he decide not to do it, nobody can question him. I want you to know that. Bó ti ọ̀pọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀ ó sọ pé ojú kì yóò tiẹ̀. If he decide not to do that task, ẹni tó máa mú Ọlọ́run ni. Ṣùgbọ́n but he's not a man to lie. He always stands by his word. Ó máa ń dúró tọ̀rọ̀ rẹ̀. Ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Through his word you know his name. Nípa ọ̀rọ̀ rẹ̀ wàá mọ ẹni tó jẹ́. Ẹ pé orúkọ Jésù. Olúwa dúró ti ọ̀rọ̀ rẹ̀ lórí mi lónìí. Olúwa dúró ti ọ̀rọ̀ rẹ̀ nú àdúrà ẹ̀ fún mi. Pé àwọn tó bá ké pè ọ́ pé ó dáhùn. Olúwa dúró ti ọ̀rọ̀ rẹ̀ pé àwọn tó bá wá ọ láàárọ̀ mi rèé mo wọ́ ọ. Thank you, my Father. Holy cow, Holy style, style. Why the cat, oh, Shikaba. Oh, Nana Makateli Masik Bataya. Mayale ma oso toli makali masirkatai. Aili makori makali masirkataria. Makadoli makapi rusakai kataya. Masoto di makata la makoro masirkataria. Thank you, my daddy. Every bagboy sinu Olúwa. Ikaluma kusheketile bokaba. La prendo tu kotoye emi Olúwa yóò sì ràn yín lọ́wọ́. Le kadoru bosiketile bo. Èmi ó mú ọ̀rọ̀ mi ṣẹ. Ikanana makoso tolikata. Èmi ó sì mú ọ̀rọ̀ mi ṣẹ ní kódìmá. Le prendo tokatiliba. Torí mo ti gbé ọ̀rọ̀ mi sókè. Ikadoli masikete o. Ọ̀rọ̀ mi ìṣẹ́gun sí ni. Ikunando ribakafa fotoya. Fún àwọn tó bá gbàgbọ́. Iketoli masudo brendekebo. Wọ́n sì rí ògo èmi Olúwa. Ikotoli masikete bo. Èmi wá ìkàtọ́lì màsídà láti ṣàánú fún ọ mìkúdà kálí màsídà èmi wá mìkòtọ́lì màsíkàbò láti gbọ́ igbe ẹkún rẹ mìsídì mẹ́kẹ́tà èmi wo àníyàn rẹ mo sì wo wàhálà rẹ lónìí ìkẹnùnù mo sì kẹtẹlẹbọ èmi sì ṣàánú fún ọ màólì màkóso tọ́lì kaba ìkàtọ́lì má jẹ́ kí ìgbàgbọ́ rẹ yẹ̀nú ọ̀rọ̀ mi mìsídò kò táyàbà di ọ̀rọ̀ mi mú mo sì kẹtẹlẹbà. Le pranda kapa bá ọ̀rọ̀ mi gbé mẹ̀sùtò kọ́ńtìkẹ́bọ̀ jẹ́ kí ọ̀rọ̀ mi kó sì gbénú ìwọ ike tólí ma sá ika tólí ma kaba ó sì rí èmi Olúwa ní gbogbo ọ̀nà lòkòríbà ká ṣí kàtàbọ̀ èmi ní Olúwa tí mo ṣèlérí o lè prendo ṣíkẹlẹ́bọ̀ mi sì yí padà mi ní kádàbà kó sata bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi sì dúró ika dólí ma sátà yaba ní ike tólí ma bẹ́ẹ̀ ni èmi ó sì mú ọ̀rọ̀ mi ṣẹ fatólí ma kaba ṣèkètòlè bá kó tayabo bàtólì makata jẹ́ kí ọ̀rọ̀ mi kó jẹ́ ìkàtọ́ ìkàbà ohun tó jí ṣàṣàrò ní ìgbà gbogbo lí prendosika yóò gbénu ọkàn rẹ sẹ lí paroba kátàgàbà lẹsọtọ kẹtẹlẹbọ lí prédékẹtẹbọ èmi ó sì gbé ọ sókè bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ ìkàtọ́lì masáìlà bẹ́ẹ̀ ni ó sì rí ìkòtọ́lì masíkẹtẹlẹbọ bẹ́ẹ̀ ni ó sì rí nínú ayé rẹ. Ikanoni masoto toligaba le sondo liboko tikata tantarubo shikabo. Thank you, my Father. Thank you, Holy Spirit. Thank you, Jesus. Thank you, Ekatoyaba, everlasting Father. We thank you. Be thou exalted, O God. In Jesus' name, we pray. Andayabo shikaba, andaliboko sontelebo. Ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ lónìí. Gbogbo tó ti dúró fún ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. In any areas of life that you have waited for the glory of God to manifest in your life, mo gbàdúrà lónìí lórúkọ Jésù kó di mímọ̀. Ìkànnì máa sí kòtò yaba. Thank you, Holy Spirit. Thank you, Holy Spirit. Ẹnìkan gbọ́, Olúwa yóò fa ọwọ́ rẹ sókè. Ẹnìkan gbọ́, Olúwa yóò fa ọwọ́ rẹ sókè. And the Lord will lift you up. Olúwa yóò fa ọwọ́ rẹ sí òkè. Ó rí ìfàsókè. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa yóò fa ọwọ́ rẹ sókè. Síbi àánú ńlá. Olúwa yóò fa ọwọ́ rẹ sókè. Bẹ́ẹ̀ ni ó sì rí.
láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín. Ẹ pé orúkọ Jésù, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ayọ̀ mi ṣẹlẹ̀. Mò ń retí ẹ bàbá. Olúwa jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ayọ̀ mi ṣẹlẹ̀. Ohun tó máa jẹ́ kí ohun tó máa fi mọ̀ pé Ọlọ́run pé ọ̀rọ̀ Ọlọ́run dájú nìyẹn. Ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ ayọ̀ tiẹ̀ náà bá ṣẹlẹ̀. Ó ní ìgbà tí Olúwa dá ìkólọ Síónì padà. Síónì ti gbàgbé. Wọ́n ti jí ìkólọ rẹ̀ gbé. Wọ́n ti gbé ẹsẹ̀ lé ìkólọ rẹ̀. Wọ́n ti ní kí ìkólọ Síónì ó ti tán pátápátá pé kò lè ṣẹlẹ̀ mọ́. Ṣùgbọ́n Olúwa fún Síónì ní ìkólọ rẹ̀ padà. Ó nígbà tí Olúwa dá ìkólọ Síónì padà pé Síónì gbà ọkọ̀ tuntun yẹn nìyẹn o. Síónì gbà ilé tán ni ò lè kọ́ yẹn mọ́ nìyẹn o. Síónì gbà ọmọ tán ni ò lè bí mọ́ yẹn nìyẹn o. Síónì gbà iṣẹ́ tán ni ò lè rí ṣe mọ́ yẹn nìyẹn o. Síónì gbà ìwé ìgbélú rẹ̀ rèé pé wọ́n ti kó gbé báàgì ẹ̀ kó máa lọ. Ṣùgbọ́n Síónì gbà ó ní Olúwa gbà tí Olúwa dá ìkólọ Síónì padà. Síónì dàbí ẹni tí ń lálàá. Ṣé mi náà rèé? Makaili Masaida. Makaili Masira Katalia. Kandoye Makapirusiga. Letoli Makoli Makosakaba. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ayọ̀ mi ṣẹlẹ̀. Ẹ jẹ́ n fi ojú rí. Ẹ jẹ́ n fẹsẹ̀ tẹ̀. Ìkàtọ̀ yẹ jẹ́ kí n rí gbẹ́jọ́ láyé. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí n rí lò. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ ayé mi tí mo ti ń retí. Ìwọ tó dá ìkólọ Síónì padà fún. Ibi tó sọ pé ó ti parí Síónì. Ó mú kọjá níbẹ̀. Ibi tó sọ pé ó ti tán fún Síónì. Ó gbọ̀nà míì yọ. Ó gbére Síónì lé lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ayọ̀ mi ṣẹlẹ̀. Ẹ gbárí ayé mi fún mi. Ẹ gbárí ògo mi fún mi. Ní orúkọ Jésù. K'Olúwa kó gbà fún ọ. Ìrì ayé rẹ sẹ́. Ìwòsàn rẹ kó di mímọ́. Ìyanu rẹ kó di mímọ́. Ògo rẹ kó bú jáde. Ní orúkọ Jésù. Ọlá rẹ kó farahàn. Ọba tó fún Síónì tiẹ̀. Ẹ gbà tí í láàárọ̀ yìí. Gbogbo èrè gbogbo ògo gbogbo ẹwọ Olúwa gbogbo. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín. Bẹ́ẹ̀ ṣe wí gẹ́lẹ́ níwájú Olúwa Ọlọ́run alààyè lónìí. Ní orúkọ Jésù kó rí bẹ́ẹ̀ àmín. Ó ní àwọn tó tọ̀ wá ohun kankan ń ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n nǹkan kan wá oríṣiríṣi ló ń ṣe wọn. Ẹni tí apá ń dùn, ẹni tí ẹsẹ̀ ń nù, ẹni tí etí ẹni táyé ń nà lẹ́gba. Ṣùgbọ́n gbogbo wọn á fi nǹkan kan wá ṣẹlẹ̀ sí gbogbo wọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni nǹkan tá bá wá. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ sí ẹbí wọn. Gbogbo ọ̀tọ̀ ẹni tó ń wáṣẹ́ wá ń bẹ̀ tí ò ríṣẹ́ látijọ́ yẹn ó wá síwájú Olúwa nígbà yẹn. Ṣùgbọ́n nǹkan kan ló wá ṣẹlẹ̀ ìyàlẹ́nu bẹ̀ ni pé nǹkan kan wá ṣẹlẹ̀ sí gbogbo àwọn tó wá yẹn. Wọ́n fi ayọ̀ lọ ilé. Gbogbo ètò wá o, ètò wá lórí ọmọ, ẹni tó wá lórí ọkọ, ẹni tó wá lórí ìwé ìgbélú, ẹni tó wá lórí ayé rẹ̀ gángan, wọ́n fi ayọ̀ lọ ilé. Ní orúkọ Jésù, ìwọ Jésù tí iṣẹ́ rẹ̀ ò yí padà, gbogbo wọn fi ayọ̀ lọ ilé. Jẹ́ kí gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá, ilé àmàkà sàdáyàbá láàárọ̀ ẹ̀ lóru èní kàn fi ayọ̀ lọ. Jẹ́ wọ́n rí ayọ̀ tiwọn, jẹ́ kí wọ́n rí ògo tiwọn, jẹ́ kí wọ́n rí ẹwà tiwọn, jẹ́ kí wọ́n rí ìyanu tiwọn, jẹ́ kí wọ́n rí Olúwa. As we seek your face, O God, Father, appear in your power, appear in the manifestation of your glory. Thank you, my Father. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. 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 Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú. Lónìí, we're going to have different sections of prayer, and we're going to have a man of God in our midst also. We're going to have man of God in our midst. Yes. So the next prayer now is 6 a.m. 6 in about 2 hours. Okay, maybe in about 2 hours, 30 minutes time. Hallelujah. I think so. Okay, this to 4. Okay. So that's the next prayer. And also, then we continue. Remember, we are fasting today, seeking the face of God. Kí la ń gbàdúrà fún? Ò ń gbàdúrà fún ìsinmi rẹ.
Olúwa fún mi ní ìsinmi mi. Remember the scripture, Matthew chapter 11 verse 28, and I will also give us another scripture you can pray and lórí your prayer request. Olúwa mo fẹ́ ìsinmi. And that's our prayer this month. Olúwa fún mi ní ìsinmi. Mo ti dààmú tó, mo ti gbààwẹ̀ tó, wọ́n ti jù ọ́ sáwẹ̀. Yes, yes, mo ti jù ọ́ sáwẹ̀ ẹlòmíì. Man of God, aju ẹ̀ sáwẹ̀ normal nínú. Ilé ìtòlúwa sọ àti ilé olúwa sọ, it's just normal. Ẹnu gbàgbé méjì ó ti gbà wá dẹ́kó kí ìsinmi kó débẹ̀. Olúwa fún mi ní ìsinmi mi. Hallelujah. And that's our prayer. Olúwa mo fẹ́ ìsinmi. Ó ní kí n wá, mo ti wá. Ó ní kí n ké pè ọ́, mo ké pè ọ́. Kí ló tún kù bàbá? Ìsinmi mi ló kù. Lórúkọ Jésù ẹ gba ìsinmi yín. Níbikíbi tó ayé ti dààmú rẹ lónìí, mo dónú agbára Ọlọ́run alààyè, ọba tó rán mi níṣẹ́ tó ní kí n máa lọ. Lórí ọ̀rọ̀ yẹn mo dúró sí lónìí. Ó yá gba ìsinmi ẹ. Thank you, my daddy. Ó yá gba ìsinmi rẹ lónìí. Gba ìsinmi rẹ. Lábẹ́ májẹ̀mú yẹn mo dúró sí. Lórí ayé rẹ láàárọ̀ yìí. Gba ìsinmi gbogbo. Níbi tí ẹ ti ń fẹ́ ìsinmi. Nínú ìdààmú rẹ lónìí gba ìsinmi. Ayé yín kó mọ ìsinmi yìí. Ní orúkọ Jésù kó di mímọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Thank you for being here. See you in the morning. So it's the morning already. See you by 6. God bless you. Bye-bye.